I say on my knees with this broken body, with this ashes, that the Fulani terrorists have burned down many houses, many souls have died. And if it is because of sins of humanity, I say, God forgive us. Many houses, many souls have died. And if it is because of sins of humanity, I say, God forgive us. Olúwa ṣàánú fún wa o, Olúwa tètè bá wa dá sí o, orílẹ̀-èdè Nàìjíríà ń fẹ́ àdúrà. Olúwa ṣàánú fún wa o, Olúwa tètè bá wa dá sí o, orílẹ̀-èdè Nàìjíríà ń fẹ́ àdúrà. Nàìjíríà o, ìlú tọ́lọ́run fẹ́ràn, ilẹ̀ tó sàn fún wàrà àti fún oyin, ìlú tó kún fún ohun èlò ọlá, abẹ́ orí ẹ̀ṣẹ̀ kó wa lẹ́rú, ẹ̀ṣẹ̀ ló sọ Nàìjíríà dèrò ẹ̀yìn, tilé tó kó gbogbo rẹ̀ ló lé kókó, àwọn òṣìṣẹ́ wọn ò rówó oṣù gbà, àwọn ọ̀dájú àwọn olórí tí a ní wọn ò tilẹ̀ mọ̀ pé bí ń pọ́mọ ẹnì kankan. Nàìjíríà o, ẹ ronú pìwàdà o, kákòókò ìtura kó ba lè wọlé bá wa. Olúwa ṣàánú fún wa o, Olúwa tètè bá wa dá sí o, orílẹ̀-èdè Nàìjíríà ń fẹ́ àdúrà. Olúwa ṣàánú fún wa o, Olúwa tètè bá wa dá sí o, orílẹ̀-èdè Nàìjíríà ń fẹ́ àdúrà. ẹ̀ṣẹ̀ ìpànìyàn ní Nàìjíríà, ẹ wòye ènìyàn tó ń kú lójoojúmọ́, ẹ wòye àwọn tí Boko Haram ń pa, ẹ wòye àwọn tí Niger Delta á pa o, ẹ tún wòye àwọn tí Fúlàní ń pa, àwọn apanita tí wọ́n kò tilẹ̀ ló ń ka. Ilé ìtajà ńlá kan ní Nàìjíríà o, ọ̀tọ̀lẹ̀ ó torí ènìyàn, ọ̀tọ̀lẹ̀ ó tapá, ọ̀tọ̀lẹ̀ ó tójú, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ń kígbe fún ẹ̀san. Kí Olúwa tó bínú pátápátá, Nàìjíríà ẹ bá ronú pìwàdà, kí àkókò ìtura kó lè wọlé bá wa. Olúwa ṣàánú fún wa o, Olúwa tètè bá wa dá sí o, orílẹ̀-èdè Nàìjíríà ń fẹ́ àdúrà. Olúwa ṣàánú fún wa o, Olúwa tètè bá wa dá sí o, orílẹ̀-èdè Nàìjíríà ń fẹ́ àdúrà. Ẹ̀ṣẹ̀ ìbọrìṣà ní Nàìjíríà, ẹ̀ṣẹ̀ wọ̀nyí ó ń bí Ọlọ́run nínú. Ọ̀ṣun Òṣogbo tá ń bọ̀ lọ́dọọdún, Òkè Ìbàdàn tá ń bọ̀ lọ́dọọdún, ọdún Ògún tá ń ṣe lọ́dọọdún, ọdún Ọlọ́jọ́ tá ń ṣe lọ́dọọdún, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan wọ̀nyí ṣé Ọlọ́run wa ni? Àwọn ìwà búburú ní Nàìjíríà ó ń bí Ọlọ́run nínú. Àlábájọ tí èdè wa kò yéra mọ́, inú Ọlọ́run kò dùn sí Nàìjíríà. Abẹ́ orí
Haúsá fẹ́ lọ, Yorùbá fẹ́ dá dúró, Ìgbò fẹ́ yapa. Nàìjíríà o, ìlú tí Ọlọ́run fẹ́. Lórúkọ Jésù o, mo gbàdúrà fún wa. Orílẹ̀-èdè Nàìjíríà kò ní ṣubú. Olúwa tètè bá wa dá sí. Olúwa tètè bá wa dá sí o. Orílẹ̀-èdè Nàìjíríà ń fẹ́ àdúrà. Olúwa ṣàánú fún wa o. Olúwa tètè bá wa dá sí. Orílẹ̀-èdè Nàìjíríà ń fẹ́ àdúrà. Á dára fún Nàìjíríà, mo mọ̀. Á dára fún Nàìjíríà. Á dára fún Nàìjíríà, mo mọ̀. Á dára fún Nàìjíríà. Ìgbà tó bá yá, a ò ní rógùn mọ́, a ò ní rọ̀tẹ̀ mọ́, a ò ní ríyàn mọ́ rárá. Á dára fún Nàìjíríà ò pátápátá. Á dára fún Nàìjíríà, mo mọ̀. Á dára fún Nàìjíríà. Á dára fún Nàìjíríà, mo mọ̀. Á dára fún Nàìjíríà. Ìgbà tó bá yá, a ò ní rógùn mọ́, a ò ní rọ̀tẹ̀ mọ́, a ò ní ríyàn mọ́ rárá. Á dára fún Nàìjíríà ò pátápátá. Ẹ gbàdúrà o fún Jerúsálẹ́mù, àwọn tó fẹ́ mo ní yóò ṣe rere. Ẹ̀yin bàbá bàbá nínú ìgbàgbọ́, gbogbo ẹ̀yin wòlíì níbi gbogbo, gbogbo ẹ̀yin àlùfáà ní Nàìjíríà, pẹ̀lú ìṣọ̀kan, pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú ìfẹ́, ẹ jẹ́ ká pa àwọ̀ pọ̀ ká gbàdúrà fún orílẹ̀-èdè wa. Ìgbàgbọ́ mi ni wípé ọjọ́ iwájú ògo Nàìjíríà ó sì máa tàn o. Á dára fún Nàìjíríà, mo mọ̀. Á dára fún Nàìjíríà. Á dára fún Nàìjíríà, mo mọ̀. Á dára fún Nàìjíríà. Ìgbà tó bá yá, a ò ní rógùn mọ́, a ò ní rọ̀tẹ̀ mọ́, a ò ní ríyàn mọ́ rárá. Á dára fún Nàìjíríà ò pátápátá. Á dára fún Nàìjíríà, mo mọ̀. Á dára fún Nàìjíríà. Á dára fún Nàìjíríà, mo mọ̀. Á dára fún Nàìjíríà. Ìgbà tó bá yá, a ò ní rógùn mọ́, a ò ní rọ̀tẹ̀ mọ́, a ò ní ríyàn mọ́ rárá. Á dára fún Nàìjíríà ò pátápátá. Àdúrà lórílẹ̀-èdè yìí ń fẹ́ ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run ó lápapọ̀ o. Ẹlẹ́yàmẹ̀yà kò tọ́ sí wa rárá. Ìkànnì wa lórílẹ̀-èdè wa. Èṣù ń ṣiṣẹ́ láti bá orílẹ̀-èdè yìí jẹ́. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onígbàgbọ́ ayé pátápátá, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan láti gbàdúrà o. Ìgbàgbọ́ mi ni wípé orílẹ̀-èdè Nàìjíríà ò á dára. Ìgbà tó bá yá, a ò ní rógùn mọ́, a ò ní rọ̀tẹ̀ mọ́ rárá. Á dára fún Nàìjíríà ò pátápátá. Á dára fún Nàìjíríà, mo mọ̀. Á dára fún Nàìjíríà. Á dára fún Nàìjíríà, mo mọ̀. Á dára fún Nàìjíríà. Ìgbà tó bá yá, a ò ní rógùn mọ́, a ò ní rọ̀tẹ̀ mọ́, a ò ní ríyàn mọ́ rárá. á dára fún Nàìjíríà.
Nàìjíríà yìí ò ti Olúwa ni lórúkọ Jésù kò ní bàjẹ́ ò láéláé. Nàìjíríà yìí ò ti Olúwa ni lórúkọ Jésù kò ní bàjẹ́ ò láéláé. Lórúkọ Jésù kò ní bàjẹ́ ò láéláé. Lórúkọ Jésù kò ní bàjẹ́ ò láéláé. Mùsùlùmí pẹ̀lú ìgbàgbọ́ kájọ gbàdúrà. Lórúkọ Jésù kò ní bàjẹ́ ò láéláé. Haúsá pẹ̀lú Ìgbò pẹ̀lú Yorùbá o. Lórúkọ Jésù kò ní bàjẹ́ ò láéláé. Ìkan ni wá, ọmọ ìyá ni wá o. Lórúkọ Jésù kò ní bàjẹ́ ò láéláé. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká gbé Nàìjíríà ga. Lórúkọ Jésù.